kí lorúkọ ẹlẹ́kan sí? Jamiu Yusuf. Jamiu Yusuf. ọmọ ìlú wo ni? ọmọ Abẹ́òkúta. ọmọ Abẹ́òkúta. Olùbò. kí ló kọ ṣọ́ọ̀ṣì? Òkè Ìgbédìde. Òkè Ìgbédìde. níbo? Ìjẹ̀gùn. kí ló kọ ọbẹ̀ níjẹ̀gùn? Ìrẹ́ Akari. ìrẹ́ Akari ní Ìjẹ̀gùn. Òkè Ìgbédìde. ó ní o ti ra ẹran ara èèyàn lẹ́ẹ̀mẹ́ta, eléyìí tí ẹ̀rà gbẹ̀yìn ló jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. láti ìgbà tó ti ń ra ẹran ara èèyàn tó fi ń ṣiṣẹ́ yìí, èwo ló ti jẹ́ ló ṣe ló ti pa lórí ẹ̀? Mi ò pa nǹkan kan bẹ́ẹ̀, mi ò rí nǹkan kan bẹ́ẹ̀. Mi ò pa nǹkan kan bẹ́ẹ̀, mi ò rí nǹkan kan bẹ́ẹ̀. orí ọ̀kan bẹ̀. bọ̀ kí ló wá dé, ṣé ó wà nílànà Ọlọ́run pé kí èèyàn máa ra pàtì ara ẹ̀ kó máa lo ẹran fi ṣe? Sínú ìlànà Ọlọ́run, kò sínú ìlànà Ọlọ́run. kí ló wá fa ilé? Ojú kòkòrò ló fà fún mi. Ojú kòkòrò ni o. gẹ́gẹ́ bí pásítọ̀, kí ni àmọ̀ràn ẹ fún àwọn pásítọ̀ tó kù tó ń ṣerú nǹkan báyìí? Kó yí padà ni o. Pásítọ̀ tó bá ti ń ṣerú ẹ̀ kó yí padà o. Kó fi sílẹ̀ o. Kó fi sílẹ̀ o. kó fi sílẹ̀. kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba báyìí? Kí ìjọba dáríjì mi. kí ìjọba dáríjì ẹ. so different part ẹ̀yà ara èèyàn mẹ́ta àti eré jẹ́ mẹ́rin ló ti lò báyìí. Bẹ́ẹ̀ni. orúkọ ẹlẹ́kan sí? Jamiu Yusuf.